Ẹ káàárọ̀ akẹ́kọ̀ọ́, ọ̀dẹ̀ ò dàbí. Lónìí a fẹ́ tẹ̀síwájú nínú àkórí ẹ̀kọ́ tí à ń wò láti bí ọ̀sẹ̀ mélòó wá tí a pè ní ìsọ̀rí ọ̀rọ̀. Àwọn ìsọ̀rí ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Mo ṣàlàyé fún wa pé àwọn ìsọ̀rí ọ̀rọ̀ yìí wọ́n tó bí 8 nínú èdè Yorùbá. Mo fẹ́ kí ẹnìkan dárúkọ ìkan fún mi nínú àwọn ìsọ̀rí ọ̀rọ̀. Yẹmí, ọ̀rọ̀ orúkọ, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ̀rọ̀ orúkọ. Yes, Bólú, ọ̀rọ̀ ìṣe, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ̀rọ̀ ìṣe. Dọ̀tun, ọ̀rọ̀ àpèjúwe, ẹ bá mi pàtẹ́wọ́ fún. Èyí túmọ̀ sí pé ọ̀pọ̀ ohun tí a ti kọ́ sẹ́yìn ó yé wa dáradára. Ó yá, ọ̀rọ̀ àpèjúwe, ọ̀rọ̀ àpèjúwe. Yes, ọ̀rọ̀ àpọ́nlé, ẹ bá mi pàtẹ́wọ́ fúnra yín. Ó túmọ̀ sí pé gbogbo ohun tí àlàyọ̀nàná rẹ̀ láti bí ọ̀sẹ̀ mélòó wá ó yé wa dáradára. Lónìí a fẹ́ tẹ̀síwájú nínú ìsọ̀rí ọ̀rọ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìsọ̀rí ọ̀rọ̀ Yorùbá, ìsọ̀rí ọ̀rọ̀ Yorùbá pọ̀. Ìsọ̀rí ọ̀rọ̀ Yorùbá pọ̀. A ò sì lè lo ọ̀sẹ̀ kan tàbí méjì láti fi yànnàná rẹ̀ torí pé a ò ní àkókò tó tó. Lónìí a fẹ́ mú méjì nínú àwọn ìsọ̀rí ọ̀rọ̀ wọ̀nyí yàtọ̀ sí ọ̀rọ̀ orúkọ eléyìí tí a pè ní ọ̀rọ̀ orúkọ ni eléyìí tí a pè ní ọ̀rọ̀ orúkọ lè jẹ́ orúkọ ènìyàn, ó lè jẹ́ orúkọ ìlú, ó lè jẹ́ ti ibùgbé, ó lè jẹ́ ti ẹranko, ó lè jẹ́ nǹkan ẹlẹ́mìí, ó lè jẹ́ nǹkan aláìlẹ́mìí, ó lè jẹ́ nǹkan kí nǹkan, gẹ́gẹ́ bí a ti mọ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ní a noun is a name of any person, animal, place or things. Bákan náà ló ṣe rí nínú èdè Yorùbá. Ìyẹn ni pé ibi gbogbo là ń kó adìẹ, kò sí bí adìẹ ṣe ṣorí tí ìnàkí náà ò ṣe. Bákan náà ni nínú èdè Yorùbá. A fò níbẹ̀ bẹ̀rẹ̀ lọ sí ọ̀rọ̀ ìṣe. Kí là ń pè ní ọ̀rọ̀ ìṣe? A ti wo ọ̀rọ̀ ìṣe ní àwọn ẹ̀kọ́ tí a kọ́ sẹ́yìn, ṣùgbọ́n a ò ní ṣe aláìtún sáré ṣe àgbéyẹ̀wò ni mo ṣe tún mú ẹnu bà. Kí là ń pè ní ọ̀rọ̀ ìṣe? Ọ̀rọ̀ ìṣe ni ó máa ń sọ ohun tó ṣẹlẹ̀ sí olùwà nínú gbólóhùn. Òpómúléró gbólóhùn ni ọ̀rọ̀ ìṣe, kókó ni ọ̀rọ̀ ìṣe jẹ́, eléyìí táwọn olóyìnbó ń pè ní verb, and a verb is an action word or doing word. Bákan náà ni nínú èdè Yorùbá, mo sọ lẹ́ẹ̀kan mo ní kò sí bí ọ̀bọ ṣe ṣorí tí ìnàkí náà ò ṣe. Ìyẹn ni pé bó ṣe rí nínú èdè Gẹ̀ẹ́sì náà ló rí nínú èdè Yorùbá. Ọ̀rọ̀ ìṣe ni ó ń sọ ohun tó ṣẹlẹ̀ nínú gbólóhùn sí olùwà. Bí àpẹẹrẹ, Olú pa ẹran. Pa nínú gbólóhùn yẹn ó jẹ́ ọ̀rọ̀ ìṣe tó ń sọ fún wa ohun tó rí Olú ṣe tàbí ohun tó ṣẹlẹ̀ sí Olú. Kí ló ṣẹlẹ̀ sí Olú o? Ìyẹn ni pé Olú ló pa ẹran. Olú ló pa ẹran. Ní òní, ká má lè bá òpó lọ ilé olóró, a fẹ́ wo àwọn ọ̀rọ̀ ìṣe méjì wọ̀nyí, ìsọ̀rí ọ̀rọ̀ méjì wọ̀nyí, ọ̀rọ̀ àpọ́nlé àti ọ̀rọ̀ àpèjúwe. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ àpọ́nlé àti ọ̀rọ̀ àpèjúwe. Kí ni à ń pè ní ọ̀rọ̀ àpèjúwe? Kí ni à ń pè ní ọ̀rọ̀ àpọ́nlé? Ọ̀rọ̀ àpọ́nlé yìí náà ni a tún ń pè ní ẹ̀pọ́n. A lè pè ní ẹ̀pọ́n. Nígbà mìíràn wọ́n lè má pè ní ọ̀rọ̀ àpọ́nlé, wọ́n lè pè ní ẹ̀pọ́n. Òun náà ni wọ́n ń tọ́ka sí. Kí ni ọ̀rọ̀ àpèjúwe? Ọ̀rọ̀ àpèjúwe ni àwọn ọ̀rọ̀ tí ó máa ń ṣe ìtẹnumọ́ fún ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn. Ìyẹn ni pé iṣẹ́ tí a mọ ọ̀rọ̀ àpèjúwe mọ́, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó yàn láàyò, pàtàkì iṣẹ́ ọ̀rọ̀ àpèjúwe ni láti ṣe ìtẹnumọ́ fún ọ̀rọ̀ orúkọ. Ìyẹn ni pé òun ò ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ mìíràn yàtọ̀ sí ọ̀rọ̀ orúkọ tó ń ṣe ìtẹnumọ́. Ó jẹ́ olùrànlọ́wọ́ fún ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn. Ìyẹn ni pé gẹ́rẹ́ tí a bá rí ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn, kí la tún rí o? Ọ̀rọ̀ àpèjúwe. Ìyẹn ni pé olùrànlọ́wọ́ ló jẹ́ fún ọ̀rọ̀ àpèjúwe. Wọ́n fún wa ní àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ àpèjúwe yìí nínú gbólóhùn: ńlá, pupa, díẹ̀, rere,
kúkúrú, rádaràda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni pé wọ́n pọ̀, a lè mẹ́nuba tán. Díẹ̀ la fẹ́ lò nínú gbólóhùn kó lè yé wa. Báwo la ṣe lè lò àwọn ọ̀rọ̀ àpèjúwe nínú gbólóhùn? Ìkíní, ọmọ pupa gba ẹ̀bùn. Ọmọ pupa gba ẹ̀bùn. Nígbà tí wọ́n bá ń ṣe àlàyé, wọ́n fẹ́ ṣe àpèjúwe, wọ́n fún ẹnìkan ní ẹ̀bùn. Ta ni wọ́n fún? Àwọn tó wà ńbẹ̀ pọ̀, àwọn akẹ́kọ̀ọ́ tó wà ńbẹ̀ pọ̀. Akẹ́kọ̀ọ́ wo gangan ni wọ́n fún ní ẹ̀bùn yẹn? Èwo nínú wọn ló gba ẹ̀bùn? Báwo la akẹ́kọ̀ọ́ yẹn ṣe rí? A ò rí akẹ́kọ̀ọ́ yẹn. Ta bá rí, báwo la ṣe lè mọ̀ pé òun ló gba ẹ̀bùn? Ọ̀rọ̀ àpèjúwe inú gbólóhùn yẹn ni ó jẹ́ ká mọ irú akẹ́kọ̀ọ́ tí ó gba ẹ̀bùn. Irú ọmọ wo? Ọmọ pupa. Pupa nínú gbólóhùn yẹn ń ṣe iṣẹ́ kíni o? Àpèjúwe. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Èkejì, ilé ńlá pọ̀ ní Àbújá. Irú ilé wo ló pọ̀ l'Ábújá o? Ẹni pé àwọn ilé oríṣiríṣi ló wà l'Ábújá, ṣùgbọ́n eléyìí tá à ń tọ́ka sí, tá à ń tẹnu mọ́, tó ń ṣe àpèjúwe fún, òun ni kíni o? Ńlá. Lílá nínú gbólóhùn yẹn ń ṣiṣẹ́ àpèjúwe fún kíni o? Fún ilé. Nígbà tí àkọ́kọ́ yẹn, pupa, ó ń ṣe àpèjúwe fún ọmọ. Ọmọ níbẹ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ orúkọ. Èkejì, ilé ńlá pọ̀ ní Àbújá. Nígbà tá a sọ pé ńlá, ó ń ṣe àpèjúwe. Kí ni ọ̀rọ̀ orúkọ tó ń ṣe àpèjúwe fún? Ilé, ilé, ilé. Ìkẹta, ọbẹ̀ díẹ̀ ni mo tọ́. Ọ̀rọ̀ àpèjúwe tó wà nínú gbólóhùn yẹn ni díẹ̀. Ọ̀rọ̀ orúkọ wo ló ń ṣe àpèjúwe fún? Ọbẹ̀, ọbẹ̀, ọbẹ̀. Ó ń ṣe àpèjúwe fún ọbẹ̀. Èyí ni ó mú wa lọ sí kókó kejì, tí í ṣe ọ̀rọ̀ àpọ́nlé. Kí ni ọ̀rọ̀ àpọ́nlé? Àlàyé wo la lè ṣe, oríkì wo la lè fún ọ̀rọ̀ àpọ́nlé? Ọ̀rọ̀ àpọ́nlé ni èyí ni àwọn ọ̀rọ̀ tí ó máa ń bá ọ̀rọ̀ ìṣe ṣiṣẹ́ nínú gbólóhùn. Òun náà máa ń ṣe ìtẹnumọ́ fún ọ̀rọ̀ ìṣe. Iṣẹ́ ọ̀rọ̀ àpọ́nlé nìyẹn. Ẹni pé gẹ́rẹ́ tí a bá ti rí ọ̀rọ̀ ìṣe o, kí ni a ó tún rí o? Ọ̀rọ̀ àpọ́nlé. Ẹni pé bí ìgbín fà, ìkara wọn a ṣe kí ni o? A tẹ̀lé. Òun làwọn méjèèjì. Ibi tá a bá ti rí ọ̀rọ̀ ìṣe, a rí ọ̀rọ̀ àpọ́nlé. Wọ́n ní èyí ni àwọn ọ̀rọ̀ tí ó máa ń bá ọ̀rọ̀ ìṣe ṣiṣẹ́ nínú gbólóhùn. Àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ àpọ́nlé wọ̀nyí ni gbàù, rokoṣo, fíofío àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wá wo lílò wọn nínú gbólóhùn. Lílò wọn nínú gbólóhùn. Lílò nínú gbólóhùn. Lílò nínú gbólóhùn. Ìkíní, ẹ jẹ́ ká máa mú ní ìkọ̀ọ̀kan. Ìbọn. Mo fẹ́ kí ẹnìkan lo àkọ́kọ́ yẹn fún wa, number 1, yẹn pé nọ́mbà kíní. Ohun tí a lò ń bẹ̀ yẹn ni gbàù. Báwo la ṣe lè lo gbàù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpọ́nlé nínú gbólóhùn? Mojísọ́lá. Ìbọn ọdẹ dún gbàù. Ẹ bá mi pàtẹ́wọ́ fún, ẹ bá mi fún látẹ́wọ́. Ìbọn ọdẹ dún gbàù. Èwo ni ọ̀rọ̀ àpọ́nlé tó wà nínú gbólóhùn yẹn? Ó yá, ìwọ ni kò sọ. Gbàù. Ẹ bá mi pàtẹ́wọ́ fún. Gbàù. Nígbà tá a sọ pé gbàù jẹ́ ọ̀rọ̀ àpọ́nlé, a dẹ̀ sọ fún wa nínú àlàyé yẹn pé ọ̀rọ̀ àpọ́nlé a máa bá ọ̀rọ̀ ìṣe ṣiṣẹ́ nínú gbólóhùn, pé wọ́n jọ máa ń jùmọ̀ rìn ni. Èwo ni ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn yẹn? Dún, dún. Ẹ bá mi fún látẹ́wọ́. Dún. Ìbọn ọdẹ dún gbàù. Ẹni pé dún ni ọ̀rọ̀ ìṣe, nígbà tí gbàù jẹ́ ọ̀rọ̀ àpọ́nlé. Gbàù yẹn tó jẹ́ ọ̀rọ̀ àpọ́nlé ló ń bá dún tó jẹ́ ọ̀rọ̀ ìṣe ṣiṣẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ń fọkàn bá mi lọ. Rókóṣó, mo fẹ́ kẹ́nìkan lo gbólóhùn yẹn. Mo fẹ́ kẹ́nìkan lo ọ̀rọ̀ àpọ́nlé yẹn nínú gbólóhùn. Ṣàdíà. Ẹ jẹ́ ká tẹ́tí sí ohun tí Ṣàdíà ń sọ. Rókóṣó, ẹ bá mi fún látẹ́wọ́. Gílóòbù, gílóòbù.
náà, mọ́lẹ̀, rokoṣo. Èwo ni ọ̀rọ̀ àpọ́nlé nínú gbólóhùn yìí? Ṣé gílóòbù ni, àbí náà, àbí mọ́lẹ̀, àbí rokoṣo? Rokoṣo, ẹ bá mi fún látẹ́wọ́. Kí ni rokoṣo ń bá ṣiṣẹ́ o? Mọ́lẹ̀, tó jẹ́ ọ̀rọ̀ ìṣe. Ìkẹta, mo fẹ́ kẹ́nìkan lo fíofío fún mi. Ó túmọ̀ sí pé à ń fọkàn bá mi lọ. Igi, náà, ga, fío, fío. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Fíofío ń ṣiṣẹ́ kí ni o? Ó ń ṣiṣẹ́ àpọ́nlé. Kí ni fíofío ń bá ṣiṣẹ́? Ọ̀rọ̀ ìṣe ga. Ìkẹrin, mo fẹ́ kẹ́nìkan lo ọ̀rọ̀ àpọ́nlé mìíràn eléyìí tí a ò tí ì lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fẹ́ kẹ́nìkan lò fún mi. Ọ̀rọ̀ àpọ́nlé. Óyá, ọ̀rọ̀ àpọ́nlé pọ̀. Ó ń rìn kèémọ́. Ẹ bá mi fún ní àtẹ́wọ́. Kèémọ́. Ẹni pé ó ń rìn kánkán. Kí ni kèémọ́ ń bá ṣiṣẹ́ o? Ọ̀rọ̀ ìṣe rìn. Ẹ jẹ́ ká wò kọ́ sí ká tó fi àdàgbà ètò tòní rọ̀. Ẹ jẹ́ ká wò kọ́ sí. Ó ń rìn kèémọ́. Olú ń jẹun wàdùwàdù. Wàdùwàdù níbí jẹ́ ọ̀rọ̀ kíni o? Ó jẹ́ ọ̀rọ̀ àpọ́nlé tó ń bá kíni ṣiṣẹ́ o? Ọ̀rọ̀ ìṣe jẹun. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Mo fẹ́ fún wa ní àwọn iṣẹ́ ìṣe wa láti ilé. Mo fẹ́ ká ṣe àkọsílẹ̀ rẹ̀. Ṣe àkọsílẹ̀ ọ̀rọ̀ àpèjúwe 5. Ṣe àkọsílẹ̀ ọ̀rọ̀ àpèjúwe 5 yàtọ̀ sí àpẹẹrẹ tí olùkọ́ ti fún wa. Bákan náà, ṣe àkọsílẹ̀ ọ̀rọ̀ àpọ́nlé 5 yàtọ̀ sí eléyìí tí olùkọ́ ti fún wa. Ǹjẹ́ a ní ìbéèrè? Olúwa kó ràn wá lọ́wọ́. A ní ìpàdé ayọ̀ lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀. A tún wo àwọn ìsọ̀rí ọ̀rọ̀ mìíràn. Ẹ ṣé púpọ̀.